Arise, O Lord. Oluwa dide. When God arises over your matter, nígbà tí Ọlọ́run bá dìde lórí ọ̀rọ̀ yín, it is then the enemy will know that you have God. Ìgbà yìí ni àwọn ọ̀tọ́ mọ̀ ìgbẹ́ ni Ọlọ́run. If God arises over your matter, tí Ọlọ́run bá dìde lórí ọ̀rọ̀ yín, it is then people will know that your prayer has been answered. Ìgbà yẹn ni àwọn èèyàn mọ̀ pé a ti dáhùn àdúrà yín. I must tell you the truth, sir. Mo gbọ́dọ̀ bá yín sọ̀tọ̀ lọ. If truly you have the promises of the Lord, tó bá jẹ́ lóòótọ́ ni ìlérí Ọlọ́run wà lórí ayé yín, enemy will start against you. Ọ̀tá yóò dìde dúró lòdì sí yín. If God have a plan for you, tí Ọlọ́run bá ní ìpinnu fún yín, know this in your mind. Ẹ̀mẹ́lẹ̀ nínú ọkàn yín. Enemy will rise against you. Ìgbẹ́ ọ̀tá yóò dìde lòdì sí yín. The enemy of the Lord. Àwọn ọ̀tá Ọlọ́run. They will rise against you. Wọ́n dìde lòdì sí yín. When you are making it. Nígbà tẹ bá ṣe rere. When you are succeeding. Nígbà tẹ bá ṣe àṣeyọrí. The enemy of the Lord will rise against you. Àwọn ọ̀tá Olúwa yóò dìde lòdì sí yín. This is why you need to pray this prayer. Ìdí tẹ fi nílò láti gbàdúrà yìí nìyí. And you need the understanding of prayer. Ẹ sì nílò òye ti àdúrà. Never say they are your enemy. Ẹ mọ̀ pé wọ́n ní ọ̀tá yín mọ́. They are not your enemy. Wọn kìí ṣe ọ̀tá ti yín. They are enemy of the Lord. Wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run. Whosoever. Ẹnikẹ́ni. Who does not want the promise of God to come to physical manifestation in your life. He's not your enemy. Wọ́n kìí ṣe ọ̀tá ti yín. He's the enemy of the Lord. Wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run. When God promised Abraham, nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Abrahamu, you will be a father of nations. Mi wàá jẹ́ bàbá orílẹ̀-èdè. You will be a father of nations. Wàá jẹ́ bàbá orílẹ̀-èdè. The Bible says, Bíbélì wípé, Abraham was buried. Abrahamu sì yàgò. Because of the enemy of the Lord. Nítorí ti àwọn ọ̀tá Ọlọ́run. Because somebody that the Lord said that you will be a father of nations. Ẹni tí Ọlọ́run sọ fún pé yóò jẹ́ bàbá orílẹ̀-èdè. Look at that great promises. Ẹ wo ìlérí ńlá yìí. That you are going to be a father of nations. Pé wàá jẹ́ bàbá orílẹ̀-èdè. But this is a barren man now. Òun sì wàá yàgò. He had no child. Kò sí ẹ̀ lọ́mọ. Because of the enemy of the Lord. Nítorí àwọn ọ̀tá Ọlọ́run. Until one day. Àfi ọjọ́ kan. The Lord intervened to his matter. Tí Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ̀. In Genesis chapter 18. Nínú ìwé Genesis orí kejìdínlógún. Verse 1-14. Ẹsẹ̀ ìkíní sí ìkẹrìnlá. When God appeared. Nígbà tí Ọlọ́run fara hàn. Before Abraham can have a child. Ìgbà yìí ni Abrahamu tó lè ní ọmọ. He took God time to came down from heaven. Ó na Ọlọ́run láti wá láti ọ̀run. To intervene. Láti dá sí. That Abraham. Pé Abrahamu. By the grace of God. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. By next year. Níwọ̀n yìí àmọ́dún. You will be with your child. Àwa gbé ọmọ dání. God has already promised. Ọlọ́run ti ṣe ìlérí. That he is a father of nations. Wípé bàbá orílẹ̀-èdè ni. But the enemy of the Lord. Ṣùgbọ́n àwọn ọ̀tá Ọlọ́run. Stand against that promise. Wọ́n ṣe lòdì sí ìlérí yìí. That is what is happening to you. Ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn náà nìyí. You know you will be wondering. Yóò yà yín lẹ́nu. You married. Ẹgbẹ́yàwó. No child. Kò sí ọmọ. It is not your enemy. Kì í mọ̀ kì í ṣe ọ̀tá ti yín. It is the enemy of the Lord. Ọ̀tá Ọlọ́run. That said no way. Àwọn náà ní kò sí ọ̀nà fún yín. When you don't have a child. Pé nígbà tẹ́ ẹ̀ bá bímọ. The marriage will soon scatter. Ìgbà yìí ni ìgbéyàwó náà ó tú ká. And the purpose of God. Èrèdí Ọlọ́run. For both of you to marry together. Fún ẹni méjèèjì láti jọ gbéyàwó. Is to be fruitful. Òun náà ni pé láti so èso. Is to be multiply. Òun náà ni pé láti pọ̀ sí. Then the enemy of the Lord. Ṣùgbọ́n àwọn ọ̀tá Ọlọ́run. The enemy of the Lord. Àwọn ọ̀tá Ọlọ́run. He will say to that marriage. Ó wá sọ sínú ìgbéyàwó. No way. Pé kò sọ́nà. For child. Fún ọmọ. Unless God intervene. Àfi tí Ọlọ́run bá tó dá sí. When God intervene to that situation. Ọ̀rọ̀ náà. Before that marriage can bear a child. Ìgbà yìí lẹ tó lè ní ọmọ nínú ìgbéyàwó. It is not your enemy. Wọn kì í ṣe ọ̀tá ti yín o. It is enemy of the Lord. Ọ̀tá Ọlọ́run ni. Let me tell you one thing. Ẹ wá jẹ sọ kankan fún yín. When you are facing some situation. Tẹ bá làwọn kankan kọjá. Have it in mind. Ẹni nínú ọkàn yín. That you are very important. Ipe ṣe pàtàkì púpọ̀. You may believe this or not. Ẹ lè gbà pẹ̀sì lè má gbà. When you married. Nígbà tẹ bá ṣe ìgbéyàwó. And there's no child. Tí ò wá sí ọmọ. Have it in your mind. Ẹni nínú ọkàn yín. That God want to give you a child of Nazareth. Ipe Ọlọ́run fẹ́ fún yín ní Nasiri ni ọmọ ni. So that kind of Nazari child. Irú àwọn ọmọ Nasiri yìí. Satan will never take that. Satani ò ní fẹ́ fàyè gba eléyìí. He will never allow that. Kò ní fẹ́ fàyè gba eléyìí. That is why. Ìdí nìyí. He will now stand against that marriage. Bí ó ṣe wá ṣe lòdì sí ìgbéyàwó yìí. That not in my presence. Pé kìí ṣe ní ojú òun. That you these people. Àní ẹ̀yìn èèyàn yìí. Will bear a child. Lẹ́fì bí ọmọ. You be thinking kí ni mo ṣe. Ẹ wàá máa rò pé what have I done. Ta ni mo ṣe. Who have I wronged. No, you don't offend anybody. Ẹ ṣe yẹn kankan. The one you offend is enemy of the Lord. Ẹni tẹ́ ẹ ṣe gangan
mọ ni ọtọ Ọlọrun. The one that he knew. Ẹni tó mọ̀. When you bear a child. Wọ́n nígbà tẹ bá bímọ. That child is going to shake the world. Ọmọ náà yóò mi ayé títì. The child is coming with a global destiny. Ọmọ náà pọ̀ pẹ̀lú àyànmọ́ tí ó mi gbogbo ayé. Enemy will stand against you. Àwọn ọ̀tọ̀ Ọlọrun wà dìde lónìí. So when you are saying tani o se. Àtàbá ti sọ pé wà fẹ́ rọ. You won't have the understanding of prayer. Ẹ nílẹ̀ ní òye àdúrà. Instead of you to call upon the name of the Lord. Nípa tẹ pé orúkọ Olúwa. Arise O Lord. Olúwa dìde. Let your enemy be scattered. Jẹ́ ká tún àwọn ọ̀tá rẹ ká. Over my marriage. Lórí ìgbéyàwó mi. The enemy of the Lord. Àwọn ọ̀tọ̀ Ọlọrun. Let it be scattered. Jẹ́ kí a tún wọn ká. Until the enemy of the Lord scatter over your marriage. Àfìgbà tá bá tó tún àwọn ọ̀tọ̀ Ọlọrun ká. Before your marriage can be fruitful. Ìgbà yìí ni ìgbéyàwó yín tó lè so èso. Because there is a purpose for that marriage. Nítorí pé a gbé ìgbéyàwó yẹn kalẹ̀ fún èrò. God is taking you to somewhere. Nítorí pé Ọlọ́run mọ yín lọ sí ibi kan. Something you never knew. Ṣùgbọ́n ẹ̀yin ò mọ̀. But God knew. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀. So you need a prayer. Ẹ nílò àdúrà. There is a power. Agbára wà. That is standing against that marriage. Tó ń ṣe lòdì sí ìgbéyàwó yìí. Because that marriage. Nítorí pé ìgbéyàwó náà. Satan knew. Satan knew. That they are going to some places. Nígbà ìgbéyàwó yìí lọ sí ibi gíga. If you are not going anywhere. Bí ẹ bá níbí rẹ̀. He wouldn't have disturbed you. Kò sí ẹni dá yín dúró. Satan is very busy that will be disturbing you. Ọwọ́ Satani díjú kó máa yọ yín lẹ́nu lọ. But if you are somebody. Ṣùgbọ́n tẹ bá jẹ́ èèyàn kan. If you are going to shake the world. Ẹ ò mi ayé. Enemy of the Lord will arise. Ọ̀tọ̀ Ọlọ́run bá dìde sí yín. And you cannot fight the enemy of the Lord. Ẹ sì lè bá ọ̀tọ̀ Ọlọ́run jà. It is only God. Ọlọ́run nìkan. That can fight the battle. Ló lè ja ogun náà. Lord. Olúwa. Arise Lord. Wá dìde. Let your enemy be scattered. Jẹ́ kí àwọn ọ̀tá rẹ kó tún ká. Arise Lord. Olúwa dìde. Let your enemy be scattered. Jẹ́ kí àwọn ọ̀tá rẹ kó tún ká. Your enemy over my ministry. Àwọn ọ̀tá rẹ lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Your enemy over my vision. Àwọn ọ̀tá rẹ lórí ìran mi. Your enemy over my glory. Àwọn ọ̀tá rẹ lórí ògo mi. Arise Lord. Olúwa dìde. Scatter them. Tún wọn ká. Destroy them. Bá wọn jẹ́. Turn it to prayer. Ẹ bẹ̀rẹ̀ sí gbàdúrà. Reposa katalebo sekapolobo seteriyaba. Oh Lord. Olúwa. Arise Lord. Dìde. Arise Lord. Olúwa dìde. Let your enemy be scattered. Jẹ́ kí àwọn ọ̀tá rẹ kó tún ká. Scatter your enemy. Kí àwọn ọ̀tá rẹ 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 ká. Arise O Lord. Olúwa dìde. Scatter your enemy. Kí àwọn ọ̀tá rẹ ká. Ripo kalibo sodori dakaida. Let your enemy be scattered. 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 Arise, O Lord, to my matter. Arise, O Lord, to my glory. Arise, O Lord, to my business. Arise, O Lord. Arise, O Lord. Arise, O Lord. Over my business. Arise, O Lord. Let enemy be scattered. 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 Arise, O Lord. Arise, O Lord. Arise, O Lord. Arise, O Lord. Let the enemy be scattered. Ripo kalima satali gaba. Remo sotoni makali gaba. Arise, O Lord. Arise, O Lord. Arise, O Lord. Arise, O Lord. Let the enemy be scattered. Let the enemy be scattered. Let your enemy be scattered. Holy Spirit, let your enemy be scattered. Arise, O Lord. Arise, O Lord. Arise, O Lord. In Jesus' mighty name we pray. I prophesy. As the Lord liveth. Every enemy of the Lord. That is standing against you. That is fighting your business. That is fighting your marriage. I declare. As a prophet of the Lord. I prophesy. Let them be scattered in the name of Jesus. Every enemy of the Lord that is fighting your marriage. Every enemy of the Lord that is fighting your business. Every enemy of the Lord that is fighting your life. As the Lord liveth. As the Lord liveth. I declare. I prophesy. Let them be scattered in the mighty name of Jesus. Say after me. Arise, O Lord. Olúwa dìde.
Let all your enemies over my business, over my marriage, let them be scattered in the name of Jesus.